Baba no bi so. Bele lori ga lo. Se te ba mi se. Afi beyin o ba bori Olorun mora loku. Ise on bureke. On bureke. Ko se ni bureke. Bebe lowo mi, mo lokun. E mo ise iye yin o. O ise yin o je mi. O je mi. Ke ba ko ri. Owo ko wole lotun lo money na water o. Owo n wole lotun lo si owo n po. Nigba to wo sa wole ti mo wa na gbara ti mo na gbodo ti mo daje ti mo gboso ti mo senti se baba gbogbo to wa ku ti wo ah owo yi je fi se tori anu eyin wa n lo bi 20 million ele la ibo mo se 20 million bi ni ata mo ti dupe baba 20 million yi bo won se ah wa wo pe ki mo le se Oluwari o mo lo yan bara mo re be oga o wa ni o 20 million omo ni o jo 5 million nu 20 million 5 million mo koko mo be wa se lo le idosin dakun omo 5 million sha se kon ni je ba e ni je le dakun mere ibale o wa si se lodo mi o wa rowo ta gbe lale Baba se bi ka koko fito Olorun si waju ni. Ogbowo la le ijosi. Koda mo se npe eyin Olope o je to lo se lori mo se jade lu npe eh Olorun se mi na lodo. Mo ni jade leku lowo. Ami ya la. Ah jade leku lowo. Baba baba ti ja ogbowo la le ijosi. Allah e ti fe mo sun. Emi o sunku o. Omi ko ni de lodo yin. Agun ni. Agun ni. Ah ko wa ni se. Eh baba di 20 million. Eh o da ke yan mo Olorun ibi ti mo so ko da ke yan mo Olorun nu mo won la ki lo ku ko re mo wa da bi pe eh odo to gbagbe orisun ko mo dipo lo gbe ni be eni ta jo mo bi gbogbo re sese gbe mo wa de ko pe aya ni diga amo to ba di jo mi eni ba sore fun ni be le yan koko dupe re lodo re Olorun ni a koko fi si wa di amo sa mi yo pa o ti ti mi yo se mo sa mi yo ba e mo tu pe o di mo sa la si e mo fokan ba mi lo mo meye bo la ku e n bere wo wo mi wo e lo lowo ku baba e se suru yo ka te yin go ti dupe lowo mi e ti fe mo so lo ku na e ti fe mo so ku baba yo baba ro 7 million mo 5 million mo pe le mo e lo le eko e lo le we eyin ku 8 million ba 8 million n to wa se ninu 8 million to ku e mo yo 6 million be gbagi ijọ mi ego 8 million lọ fun mi o to ba di jọ mo ka fe 6 million isi ki ai wo a ni ri ologbe won bo se tori blue to wo igan si n dogi ri abi green ale kawe se e mo we e lo le eko nti mo so re mo se yo 6 million e gbo iranse to korin o pe bi le ba ti mo ma pe dealer mi bi le ba ti mo ma pe tọ́síkò tó bá sì jẹ́ ọ̀hún ní ní bàrà ìfà mọ́ èmi mọ́ ní ilé àwọ̀ èmi ló yẹ ọkọ̀ kọ́kọ́ fún lọ́wọ́. Ibi tí mo lọ gangan nù. Ṣé inú yín dùn sí bá ṣe ń fẹsẹ̀ rìnrìn ìyá tá à ń fẹsẹ̀ gba jógráfì ìgboro káàkiri? Ṣé mo inú yín dùn sí? Ìgbà ìkẹsẹ̀ pé lù mí dùn. Àmọ́ ìgbà tó fẹ́ rọkọ̀ fún mi, ṣé kò jọ béèrè? Lẹ́sọ̀tì mo fẹ́ràn o. Àti GMK, jíkì bàbà mọ pé ń sùn ní yóò dákẹ jí ẹ fọwọ́ nu ẹyin ẹnu yín nù kúrò imagination burúkú ti ń bẹ ẹnu yín lẹ nù kúrò. ṣé pé ọkọ̀ lálálá ọkọ̀ alálá ọlọ́run ọkọ̀ lá fún mi. ọkọ̀ tí mo ra ohun tẹ́ ń wò níta ohun. tọ́tọ́ fi. tí mo fi pẹ́ẹ̀kì sọ́rí tí mo fi. dọ́ọ̀bọ̀ ọkọ̀ tí mo ṣàgbéwà ń bábà eyín ohun ni mo fi 6 million rà tí mo fi ń ṣẹṣẹ rìn.
Mo ba gba computer village lo. Ah ah. Ki lo la? Mo lo ra iPhone eleun o. Ni iPhone. Mi. Awa igba ti o pe, ba ti sise lori. Mo ba mi je. Ai, omo te pe mo fe, mo fe o. O fe mo lade? Eh ni mo fe o te pe yo dona mi. E da ni bi ka sise owo ka ja kan mo kan. Amo ka iran e da sibe o. Omo te pe yo dona mi. Ti mo fe bayi ni gbogbo e bere si ni buroke mo ba fun ni iPhone 11 ni o iPhone mo fe fun mi o pe gan na ni mo se fun ko mo sa mu ko mo mo dabi pa n foro ogun mo baba yin gbowo ti yin na wa mo mo buku re o awa ti o fi mo se pele ijosin re pa to wa to lowo kinu run won owo kire wo ti e ko bi owo wo le mo ba ma se to ba je pe mo wa ni o wa re mama mo binu mo wa aggressive gan ni mo ba je pe dada ni iti po ki to ba ko ba gbe milimili o la se je mo fara e loruko jesu o la se ni e mo fara ba ni eh eh e mo pe mo gba yin le mo peck mo foko peck ti mo ti fo ba mo ti story yo se mo e je pa ki gan o ko la ro ta ni le e je ba e le oko mo ti fi gba igi bi e mefa ko si to se mo fi gba yin ni si bomba re si ibaje mo gba iru wo ye yan wo lo je pa ki to strong bi roko bayi 30,000 naira nla ti mo wa buku ti mo ti pelo pe igbe wa fun yin if you to bomba yun se e fa ko wa bi lo le yin mo if you to bomba se amo e mo panic o e mo pe papa pari ise yi eyi te fe se ti o tele eyun yo bureke dada bo wa ti ibe ba wa ti ba se yun to bureke nisin e wa mo pe eleyan kan in se ori buruku aye fun yin o wa ori buruku to fe se o iro ori buruku aye ni mo ah ko ori buruku to fe se ko ti ba to ni se baba e kini koko to wa se ngan yin gan ise te fe ba mi se ni o pe bayi le ba mi se bayi ki n bere si ni ri owo ki gbogbo e bere si ni bujo gan yan gan ki n bere si ni sori re ki n bere si ni bege ki n bere si lona gbegba ki n rokan badan ki n gba number uk ki n bere si ni sori re eyin na wa mo pe eleyan to ra won je ayo mo je pizza won mo je shawarma won mo koda lunch dinner breakfast te ri jeju gbogbo gari ti o mu ko si memo e mo pe eleyan baba ni mo fe ke e ba mi se eh arakunrin baba joko dada mo mo tere yin be abe binu ni baba ah ibinu ewe to ni agbale ni rara agbaye ke mo 30,000 mo file re ibe mo ta omi amo bomba ni lo fi se alakunrin joko ko gba ende ko mo mo ni bere kan fun o ninu awon mede ta to daru python ile josi mo sa ti ati odo mi to ti soche dagu ibo lo ti ri owo to ati ri mili million dollar ori do ibo dollar ayo wo mama ba ya re mama mama ko ba re o mo ko ba re ni ipe ibe ko ni bi ta wa yi mo ko ba re cha mi je dagun ewo ninu mede ta lo je rowo yi en to sele beyin o ba ni paro beyin o ba ni fi ore yin mora eyin mo ti lo le ijosin ko work ko work mo ti lo le ke o ko work ko sise awon gba ti mo dodo yin ah oni gbamgbam gegeji gidigi beyin ni gbogbo re ba bureke lodo yin o ewo pada mi gbogbo re ti bureke e dakun wa salaye fun mi n to ro to fi so to fi ri pe awon ondo ye ko lo re pe owo fun e mo pa won yun na sumo to je yun olo ti e mo ka kokko fi to lo siwaju in ti mo se e se bi igbe e se bi lopolo mo mo lo fi yun won loju je ni pe n ta e se ti ni baba ladara la gege sa de se ti o ge ga le mo pe an sa se ti amo yin so fun won mo kan o ti ye yin ti so ba amo ise te fe ba mi se pe ba ile ba mi se to bureke ile awo yi ha cash money omo ya mi jo
Banana Island. Agbe ile se lo Banana Island. Jo tu bu reketi gbogbo. Reketi gbogbo re mi to lo ni ke ba gani si. Salam aleikum. Wa aleikum salam. Ah, afa mansuru. Ah, eh pele. Ah, eh wo. Afa mansuru le nwo yo. Ngba ti mo gbe 7 million lo si Mosalasi. In be nbe. Ngba mansu. Eh, o gbe 7 million wa, Mosalasi ni. Ah, baba, bo se ma se nu. O ma se dada. Eh, tori pe ma se dada ni Mosalasi wa. O ni mo se ni kin fo kan keji kin gbale alawo wa afa mo suru dakun ko ni kaluku fi ti e se ti e o bo se wa wa ni si o le ni suru da siku olo iwo na wa fo kan keji o wa sogo o dakun kini wa wa se ba ni se bi mo wa so fin padon next thing don next thing don se kini ti enter gift card ti enter gift card do se pe ko si be ba se ba won do wo po papa pa ni si won ti so wo yin wo wa ri la ebu wo wa e be ni o baba emi na mo won Instagram won link to nbe n ba yo won te ba te e gba bere WhatsApp ibe o ma nwa online always wo wo ti ka jo se gbe won katakata dai ori fa mi ti la baba se ri baba oni ni asikagba etutu te ni si mo si fe re wa eyan ti nlo mo ni wa gbe koko yi si ayin ki re wa eyan te ni nlo olodun ni afiri na o bidibo baba o ti ni mu ni o fi gborun se won mo gborun ere tutu laarin bi mo tin bo mo ma on deran bi mo tin bo ni ayin e se ran ni o mo ere ere tutu to wa girin se ku gbe le lori ah baba no bi so gbe le lori ga lo